Ǹjẹ́ Kogi ṣára ilẹ̀ Yorùbá ni àbí Yorùbá ló ń taná wẹ́bí láti fagídí kó wọn mọ́ra? Ṣé Yorùbá ni wọ́n? Hmm. Tí bá ní kí n dáhùn ìbéèrè yẹn, màá bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni wọ́n ń pè ní Kogi. Hmm. Ìpínlẹ̀ ló ń jẹ́ Kogi, kì í ṣe ìlú kan. Ìlú. Nípínlẹ̀ tá à ń pè ní ìpínlẹ̀ Kogi, a ní àwọn ẹ̀yà tá à ń pè ní ẹ̀yà Igala, Okay. a ní ẹ̀yà tí à ń pè ní ẹ̀yà Basa, bó lè jẹ́ pé àwọn náà ìbátan Igala ni wọ́n. Hmm. A sì ní ẹ̀yà tí wọ́n ń pè ní ẹ̀yà Ebira. A wá ní ẹ̀yà tí wọ́n ń pè ní ẹ̀yà Yorùbá. Ní ìpínlẹ̀ Kogi, ìjọba ìbílẹ̀ tí mo fẹ́ mẹ́nu báyìí nípínlẹ̀ Kogi, àwọn Yorùbá ni wọ́n pọ̀ jù ńbẹ̀. Okay. Ìjọba ìbílẹ̀ Lọ́kọ́jà. Ẹ lọ Ìjọba ìbílẹ̀ Lọ́kọ́jà. Lọ́kọ́jà. Àwọn tó ń pè ní Ọ̀wọ́-ọ̀rọ̀, Ọ̀rọ̀. àwọn ẹ̀yà Yorùbá tó ń pè ní Ọ̀wọ́-ọ̀rọ̀, Yorùbá ni wọ́n. Àwọn ni wọ́n pọ̀ jù ní ìjọba ìbílẹ̀ Lọ́kọ́jà. Bí ẹ bá kúrò ńbẹ̀, ẹ máa dé ìjọba ìbílẹ̀ Owé tàbí ká sọ pé Kàbàbùnú. Okay. Gbogbo ìjọba ìbílẹ̀ yẹn látòkè délẹ̀, Yorùbá ni gbogbo wọn. Hmm. Bí ẹ bá kúrò níbẹ̀, ẹ máa dé ìjọba ìbílẹ̀ Ìjùmú. Ìjọba ìbílẹ̀ tó ń pè ní Ìjùmú, Yorùbá ni gbogbo wọn. Okay. Tẹ bá kúrò ńbẹ̀, ẹ kàn ìjọba ìbílẹ̀ Mọ̀pà Àmúrọ̀. Hmm. Ìjọba ìbílẹ̀ tí mò ń sọ yìí, Yorùbá ń gbogbo wọn. Tẹ bá kúrò ńbẹ̀, ẹ kàn èyí tó ń pè ní Yàgbà East, Yàgbà West. Gbogbo ìjọba ìbílẹ̀ tí mò ń mẹ́nu báyìí, Yorùbá ń gbogbo Yorùbá wọn. ni wọ́n. Ìpínlẹ̀ Kogi sì ni. Hmm. Láwọn ìlú tí mò ń sọ yìí, lẹ ti máa rí ìlú bíi Ẹ̀gbẹ́, Odò Èrí, Odò Èré, ẹ rí ìlú bíi Èjìbà, ìlú bíi Ìsánlùmọ̀pọ̀, Ìsánlùmọ̀kùtù, Àmúrò fúnra ẹ̀, Mọ̀pà fúnra ẹ̀. Kẹ́ tó rìn kẹ́ tó débi tí wọ́n ń pè ní Ìyá, ìyẹn Ìyá Gbẹdẹ, Ẹ̀dáyétòrò Gbẹdẹ, Òkóró Gbẹdẹ, Òdòkòrò. Ẹ kúrò ńbẹ̀ máa lọ sí Kàbà. Hmm. Tẹ bá dé Kàbà, Kàbà fúnra ẹ̀ wà. Ẹ tún máa lọ síbi tí wọ́n ń pè ní Òkè Ìbùkún, lọ sí gbogbo ọ̀nà Òṣókóṣókó, àti ibi tí à ń pè ní Ọba Àjànà. Hmm. Ọba Àjànà ni wọ́n ti ń ṣe sìmẹ́ǹtì béèyàn bá ń lọ ọ̀nà Àbújá. Hmm. Torí ní Kàbà ń bí, Ọba Àró nìyẹn. Ọba Àjànà ló wà ní iwájú lọ́hùn. Gbogbo ohun tí mò ń sọ yìí, mo rò bí Yorùbá ló ń dún. Ògbédè Yorùbá ni Hmm. gbogbo orúkọ yìí. Wọ́n sì ti wà ńbẹ̀ láti láyé, ọjọ́ tá láyé ti dáyé. Kì í ṣe pé àwọn èèyàn ṣẹ̀ lọ kó wọn síbẹ̀. Ilẹ̀ wọn, ìlú wọn ni. Bí ẹ bá sì débẹ̀ nísìnyí, ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ o, àwọn náà dáhùn. Gbogbo tẹ́ ń sọ náà gbọ́. Tẹ́ ẹ bá sì yí padà, gbogbo ló ti lọ dé Ògidì, tẹ́ ẹ máa padà fẹ́ẹ̀ dé ààlà ilẹ̀ Èkìtì, gbogbo ẹ̀ pátá Yorùbá ni gbogbo wọn sọ. Wípé ìjọba ló sọ wọ́n nù báyìí. Wọn ò sọ wọ́n nù. Okay. Wọn ò sọ wọ́n nù. Ṣé bí wọ́n pín ìpínlẹ̀, wọ́n wá kó àwọn èèyàn papọ̀ láti jẹ́ ìpínlẹ̀ ẹyọ kan. Hmm. Ẹ jẹ́ kí n máa pẹ̀rọ wá nípínlẹ̀ Ògùn. Ṣé bí a sọ pé Yorùbá nípínlẹ̀ Ògùn àbí? Hmm. Àmọ́ nípínlẹ̀ Ògùn àwọn ibì kan wà tẹ́ dé tó jẹ́ pé tí wọ́n bá ń sọ èdè tó jẹ́ tiwọn, ẹ lè gbọ́ rárá. Hmm. Torí kì í ṣe Yorùbá, èdè Ègùn náà ń pè é. Ègùn náà máa sọ ńbẹ̀. Ìpínlẹ̀ Ògùn sì ni, Ògùn state náà ni. Ṣé ẹ rí i pé wọ́n gé wọn mọ́? Tẹ́ bá lọ sí ìpínlẹ̀ Èkó, bí èèyàn bá ṣì wà níbi tó ń pè ní Bàdágìrì, Hmm. bíi tayé àtijọ́,
ẹ bá fẹ́ gbọ́ orúkọ ọba Badagry wọ́n ní Àhọ́lú. Àhọ́lú mi tí ìlú kan tí ń pe ọba rẹ̀ ní Àhọ́lú nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ gbọ́ Yorùbá ju ọba Badagry lọ bá ti máa sọ Yorùbá nìyí. Àmọ́ wọ́n súnmọ́ túmọ̀ Àhọ́lú, wọ́n sì lè sọ ohun tá Àhọ́lú túmọ̀ sí. Bẹ́ẹ̀ bá dé ìlú tó ń pè ní Adó-Odò l'Ógùn State, ẹ rí àwọn Ìrúwọ̀ Ògìrì wá, àwọn Ègùn kankan, àwọn náà wà ń bẹ̀. Ẹ bá lọ sí ìpínlẹ̀ Oǹdó, ìbílẹ̀ Yorùbá lẹ pé, àmọ́ ìbẹ̀lẹ̀ ti rí àwọn ìjọ pọ́nbélé náà bá ń sọ̀rọ̀ brábrá sàràsàrà ntẹ́ máa gbọ́ nìyẹn, sọ ẹ̀ nígbọ́n tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ìpínlẹ̀ Yorùbá náà ni. The same thing náà ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Kogi. Sọ apá kan Kogi pọ́nbélé Yorùbá ni, apá kan Ìgálà, apá kan Ìgbèrà àtàwọn ẹ̀yà tó kù. So Yorùbá pọ́nbélé ní gbogbo wọn. Pàápàá a ní àwọn paramount rulers tó jẹ́ Yorùbá bí ọba tá à ń pè ní ọba Àró ní Kàbà, paramount ruler ni. Gẹ́gẹ́ bí ọba tá à ń pè ní Oníjùmú ní Yàrá, paramount ruler Ìjùmú nìyẹn. A ní àwọn ọba míì tí wọ́n jẹ́ ọba ńláńlá bẹ́ẹ̀ yẹn nípínlẹ̀ Kogi tí gbogbo wọn tí wọ́n jẹ́ Yorùbá. So kìí ṣe gbogbo ilẹ̀ Kogi nílẹ̀ Yorùbá, àmọ́ apá gan gbòógì ní west ẹ̀ ilẹ̀ Yorùbá ni. Bí ibẹ̀ ṣe jẹ́ nìyẹn.